Praise the Lord. Hallelujah. Adúpẹ́ lọ́wọ́ Olúwa Ọlọ́run Jehovah. Adúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a tún rí gbà láti wá sí ìpàdé àdúrà tòní. Gbogbo àwa tá a fẹ́ ṣe rere láyé. Every one of us who want to prosper. Adúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a tún rí gbà láti wá gba àdúrà. Nítorí pé àdúrà ni ọ̀pá Kristẹni láti bá Ọlọ́run rìn. Mo kí gbogbo wa káàbọ̀ sí ìpàdé àdúrà ti tòní. Ògo ni fún Olúwa lókè ọ̀run. Hallelujah. Lónìí ohun tí ẹ̀mí mọ́ fẹ́ ká gbàdúrà lé lórí òun ni àwọn amọ̀niṣeni, àwọn ọ̀tá ilé, àwọn ọ̀rẹ́, àwọn ẹ̀gbọ́n tó dàbí ẹ̀gbọ́n ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀tá ni wọ́n, àwọn ará àdúgbò tó súnmọ́ ni pẹ́kípẹ́kí, àwọn ajẹnifẹ́ni, àwọn ni Olúwa Ọlọ́run Jehovah fẹ́ ká gbàdúrà lé lórí lónìí. I welcome everyone who are watching me in any part of the world. You are welcome to this prayer meeting called I Must Prosper. Mo fẹ́ ṣe rere. And what Holy Spirit wants us to pray about today is about our household enemy. Household enemies. So household enemies could include anybody. Sometimes a person's mother may not want the child to prosper if that mother is a witch. It may be a friend. It may be a neighbor. It may be brethren. Cain killed Abel. They are brethren. Yes. So it happened. It may be neighbors. It may be your friend that is close to you. So household enemy does not mean family alone. Hallelujah. So tí mo sọ ni pé ọ̀tá ilé amúniṣeni kì í ṣe ọmọ ìyá tàbí ọmọ bàbá nìkan. Ẹni tó bá súnmọ́ ni pẹ́kípẹ́kí tó mà ṣírí ẹni, àwọn ní máa fẹ́ ṣe ni. Ṣùgbọ́n lónìí gbọ́ mi tó bá lè lanu gbàdúrà nítorí pé mo fẹ́ ká mọ̀ pé gbogbo ìgbàkigbà tá a bá ti wà nípàdé àdúrà a wà lójú ogun ni. A wà lójú ogun ni o. So a ò ní ìbọn tàbí ọ̀kọ̀ tá a fẹ́ fi jagun bí kò ṣe àdúrà. Prayer is our weapon. So whenever we are on the prayer meeting, you are at the battlefield. That is an operation no mercy. Hallelujah, somebody. Ẹni tí ò bá ní jẹ́ ká ráyé gbé ni ò ní gbáyé. Ẹni tí ò bá ní jẹ́ ká rí mú mí ni ò ní mí. Amen. Bó ṣe máa rí ní orúkọ Jésù. Now ká tó gbàdúrà yẹn torí prayer point yẹn ò pọ̀ lọ títí. Ṣùgbọ́n n fẹ́ ká ka ẹsẹ̀ Bíbélì. So I want us to read the Bible. Let us open our Bible to the book of Psalm 55. Psalm 55. Ìwé Sáàmù orí karùnléláàádọ́ta. A máa bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kejìlá, verse 12. If you have an English Bible, you can read to help me because I may not read it in English. Yorùbá la pè ètò yìí mo kàn fẹ́ kí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ olólùfẹ́ wa kó máa jàǹfààní ẹ̀ ni. Now, Psalm 55 verse 12. We are going to read to probably verse 19. Now hear it. Yí Yorùbá ló fẹ́ kà á. Nítorí tí kìí ṣe ọ̀tá ni ó gàn mí, ǹjẹ́ èmi ìbá pa á mọ́ra? Bẹ́ẹ̀ ni kìí ṣe ẹni tí ó kórìíra mi ni ó gbé ara rẹ̀ ga sí mi. Ǹjẹ́ èmi ìbá fi ara mi pamọ́ kúrò lọ́dọ̀ rẹ̀? Verse 13. Ṣùgbọ́n ìwọ ni ọkùnrin ọgbà mi, vice versa, it could be obìnrin náà too. Ọkùnrin ọgbà mi, amọ̀nà mi àti ojúlùmọ̀ mi. Àwa jùmọ̀ gbìmọ̀ dídùn. Àwa sì kẹ́gbẹ́rìn wọ́ dé ilé Ọlọ́run lọ. Kí ikú kí ó dì wọ́n mú. Kí wọn sì lọ láàyè sí isà òkú. Nítorí tí ìwà búburú ń bẹ ní ibùjókòó wọn àti nínú wọn. Bí ó ṣe ti èmi ni, èmi ó ké pe Ọlọ́run Olúwa yóò sì gbà mí. Ní alẹ́, ní òwúrọ̀, ní ọ̀sán ni èmi yóò máa gbàdúrà tí èmi yóò sì máa kígbe kíkan. Òun ó sì gbàdúrà mi. Ìgbéyàn la fẹ́ ké sí ìgbé kankan yẹn.
Verse 18. Ó ti gba ọkàn mi sílẹ̀ ní àlàáfíà lọ́wọ́ ogun tí ó dúró tì mí, nítorí pé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n dìde sí mi. Verse 19. Ọlọ́run yóò gbọ́, yóò pọ́n wọn lójú, àmì Jésù. Àní ẹni tí ó ti jókòó láti ìgbàanì, nítorí tí wọn kò ní àyípadà, wọn kò sì bẹ̀rù Ọlọ́run. Gbogbo àwọn tí ò bá bẹ̀rù Ọlọ́run tó ń gbéraga sí wa, Ọlọ́run á fi rẹ̀ hàn wọ́n lórúkọ Jésù. I think somebody have read that passage we read now in English. Tó bá fẹ́ kà, go and read the book of Psalm 55 verse 12 to 20 probably. Yes. A fẹ́ gbàdúrà lórí ogun amọ́niṣeni, àwọn abánirìn ṣeni lẹ́yìn, àwọn ajẹnifẹ́ni, àwọn ojúlarí. Bẹ́ẹ̀ bí mo ṣe darí ni o. Tó o bá rí ẹni tó fẹ́ ṣeré láyé, ogun tó máa ń kọ́kọ́ dúró tìrú wọn òun ní àwọn ogun amọ́niṣeni. Wọ́n á nírọ̀ ló pa sẹ́kù síbi tó ń lọ. A rí incident Joseph náà ní Bible. Joseph nìkan kan, anybody tó bá ti fẹ́ ṣe rere ni. Bẹ́ẹ̀ ni. So ohun tá a fẹ́ gbàdúrà lé lórí lónìí ni pé Olúwa, gbogbo ẹnikẹ́ni èyí tó bá ń ṣe bí ọ̀rẹ́ ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀tá mi ni, Olúwa tú àṣírí wọn. Bàbá ẹ tú àṣírí wọn. Expose them now. Expose them now. Olúwa ẹ tú àṣírí wọn. Gbogbo ẹnikẹ́ni, ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbàlagbà ni, èèyàn dúdú ni, èèyàn pupa ni, òyìnbó ni, àfin ni, elédè mìíràn, elédè kéde ni, tó bá ń ṣe bí ọ̀rẹ́ sí mi ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀tá ni, Olúwa ẹ tú àṣírí wọn lórúkọ Jésù. Ẹ tú àṣírí wọn lórúkọ Jésù. Mo fẹ́ kó o lanu. Mo ti sọ àṣírí ìpàdé àdúrà yìí fún ẹ wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà operation do it yourself, láìnú ẹ kó o sọ̀rọ̀ jáde, pariwo níbi tó wà. Gbogbo ẹnikẹ́ni, ọkùnrin ni, obìnrin ni, be it a man or a woman that is acting like a friend to me but they are enemies. They are enemies at my back. Jehovah, expose them now. Olúwa ẹ tú àṣírí wọn. Olúwa ẹ fi wọ́n hàn. Olúwa ẹ tú àṣírí wọn. Olúwa ẹ fi wọ́n hàn. Gbogbo ẹnikẹ́ni tó bá dúró tó ṣe bí ọ̀rẹ́ sí ẹ ṣùgbọ́n tó yẹ pé ọ̀tá ẹ ni wọ́n jẹ́, Olúwa kó tú àṣírí wọn lónìí. And so shall it be in Jesus' mighty name. Amen. Gbogbo ẹnikẹ́ni tó ń dúró gẹ́gẹ́ bí ọ̀tá fún iṣẹ́ ẹ, fún ìyàwó ẹ, fún àwọn ọmọ ẹ, fún ọkọ ẹ, fún ìgbéyàwó ẹ, ẹnikẹ́ni tó dúró gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ṣùgbọ́n tó ń ṣe bí ọ̀rẹ́ ṣùgbọ́n tó yẹ ọ̀tá ni, tó ń ṣe bí ọ̀rẹ́ ṣùgbọ́n tó yẹ bí ọ̀tá ni, lórúkọ Jésù àṣírí wọn kó tú ní kíákíá, ní kíákíá. Bá a ṣe ń gbàdúrà yìí, láyé ìpàdé àdúrà yìí, lórúkọ Jésù àṣírí wọn kó máa tú. Anybody who is pretending, standing like a friend to your family, to your marriage, to you or to your husband or to your wife, to your children, today they must be exposed in Jesus' mighty name. Yes, that is what Holy Spirit wants us to pray about. Hallelujah, somebody. Lórúkọ Jésù ó ti rí bẹ́ẹ̀. Ó ti bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ọ̀nà tá a tún máa gbàgbé àdúrà yẹn gbà ni pé Olúwa, gbogbo ọ̀rẹ́ tó bá ń gbèrò ikú sí mi, má jẹ́ kí n tó ń jẹ. Kì í ṣe ọ̀tá ló máa ń wá kúyàn, ọ̀rẹ́ ni. Jésù ní ará alé ènìyàn ní ọ̀tá rẹ̀. You hear what I said? Ará alé ẹni lọ̀tá ẹni. Nígbà míì kẹ̀dẹ̀ ní ará alé ẹni tó máa ń jọ̀rẹ̀ ẹni. Ṣùgbọ́n àdúrà tá a fẹ́ gbà sí, a fẹ́ yí padà díẹ̀. Ohun tá a fẹ́ sọ ni pé Olúwa, gbogbo ọ̀rẹ́ tó bá súnmọ́ mi pẹ́kípẹ́kí tàbí tó jìnnà sí mi díẹ̀ ṣùgbọ́n tó lọ ń gbèrò ikú mi lẹ́yìn, Olúwa ó yá jẹ́ kó forí ara ẹ̀ gbé ikú yẹn. Ikú yẹn jẹ́ kó forí ara ẹ̀ rú. Ẹrù ikú tó dì sílẹ̀, ẹrù ẹ̀wọ̀n tó dì sílẹ̀, lórúkọ Jésù kó forí ara ẹ̀ rú. Mo rò pé ó gbàdúrà yẹn. I pray for you. Mo gbà fún ẹ. Ẹnikẹ́ni tó dúró gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ṣùgbọ́n tó lọ ń gbèrè ikú sí ẹ lẹ́yìn, tàbí tó dúró gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àwọn ọmọ ẹ tó lọ ń gbèrè ikú sí wọn lẹ́yìn, tàbí tó dúró gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ọkọ ẹ tó lọ ń gbèrè ikú sí lẹ́yìn, tàbí tó dúró gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ìyàwó ẹ tó lọ ń gbèrè ikú sí lẹ́yìn, gbọ́, tàbí tó dúró gẹ́gẹ́ bí oníbàárà àbí ọ̀rẹ́ iṣẹ́ ẹ tó ń gbèrè ìjákulẹ̀ àbí ikú fún iṣẹ́ ẹ. Irú àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lórúkọ Jésù, áńgẹ́lì ikú kó ṣàwárí wọn lójijì. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Èrò ikú tí wọ́n gbà yẹ kó forí ara wọn gbé. Anybody, anyone who is acting as your friend but planning for your death, planning the death of your children or the death of your husband or the death of your wife or even the death of your business, because when the business collapses, dead. All of those people, as they plan that death, so shall they carry it with their own head
in Jesus' mighty name. Angel of death shall locate them and slaughter them mercilessly in Jesus' mighty name. Angel ikú yóò ṣàwárí wọn, yóò gbẹ̀mí wọn lójijì lórúkọ Jésù Kristi ọmọ Ọlọ́run. Ó ti rí bẹ́ẹ̀. I want you to take this prayer serious. Èèyàn tó bá láyé ló ń ṣe rere o. It's only when you are alive that you can prosper. So because people have tried every possible best for you not to prosper, but you break through. So another method they will be looking for is for your death. But they are liars. They are liars. Anybody who plan your death shall go. They shall go for you in Jesus' mighty name. Whoever that is planning your death, they shall use their own head to carry that death exactly how they plan it. It shall happen to them like that in Jesus' mighty name. Gbogbo ẹnikẹ́ni tó ń gbèrò ikú sí ẹ, tàbí tó ń gbèrò ikú sọ́mọ ẹ, tàbí tó ń gbèrò ikú sí ìyàwó ẹ, tàbí tó ń gbèrò ikú sí iṣẹ́ ẹ, gbogbo owó àwọn ìṣẹ̀dá bẹ́ẹ̀ bó bá ṣe gbèrè ikú yẹn gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni kàn ṣe forí ara wọn gbé lórúkọ Jésù Kristi ọmọ Ọlọ́run. Bíbélì sọ pé ní tó bá gbẹ́ kòtò ló máa jí sí. The Bible say anyone who dig a pit shall fall in it. So gbogbo èèyàn kéèyàn mi ìfẹ́ wọn ẹ̀sìn mẹ́tò. I don't want to know how close they are. I don't want to know how close your relationship with them. If you know you want to prosper and they are planning for your death, it's a lie. They have to go. They have to die. The angel of death shall locate them in Jesus' mighty name. Go back to that book of Psalm 55 that we read. Ìwé Psalm 55 that kà yẹn ẹ lọ tún kà dáadáa kẹ́ fi gbàdúrà. Hallelujah o. Ẹ lọ tún kà dáadáa kẹ́ fi gbàdúrà. Gbogbo ẹnikẹ́ni mi ò fẹ́ mọ bí èèyàn ṣe súnmọ́ ẹ tó. Mi ì fẹ́ mọ tẹ́jọ́ dà papọ̀. Mi ì fẹ́ mọ̀ bóyá ìyàwó ẹni àkọ́kọ́ ẹni. Mi ì fẹ́ bóyá ara lé rẹ̀ bọ́lá àdúgbò ẹni. Ẹnikẹ́ni tó bá ti fẹ́ kéèyàn kú. The highest point of kí la lè pé of hatred nìyẹn pé kéèyàn kú. Gbogbo ẹni tó bá pinnu ikú sí ẹsẹ̀ mi ì fẹ́ mọ̀ kó bá jẹ́ best friend díẹ̀ kó bá jẹ́ best man ní kó bá jẹ́ ọ̀gá ẹ̀ níbi iṣẹ́. Ẹnikẹ́ni tó bá pinnu ikú fún ẹ, ẹnikẹ́ni tó bá ní kó o kú tàbí tó bá ní kó ọmọ ẹ kú, irọ́ ni wọ́n pa o. Bó bá ṣe lọ ń pinnu ikú yẹn gẹ́lẹ́ nìkan ṣe forí ara wọn gbé. Bíbélì lẹ́ni tó bá ti gbẹ́ kòtò ló máa jìn sí. Lórúkọ Jésù ó ti rí bẹ́ẹ̀. Anybody, anyone, because we have to prosper. Yes, our purpose on earth is to prosper in all things, even in our health, financially, mentally, physically, spiritually, yes, or professionally, or every other anything in every departmental areas of our life. Ní gbogbo ọ̀nà pátápátá ní ayé wa, we have to prosper. Lórí ohun gbogbo o gbọ́dọ̀ ṣe rere. Yes, ìlera ẹ gbọ́dọ̀ ṣe rere. Iṣẹ́ ẹ gbọ́dọ̀ ṣe rere. Ohun gbogbo tí ń ṣe tiẹ̀ láyìíká àta ìgbẹ́ gbọ́dọ̀ ṣe rere. Yes, ìlera ẹ gbọ́dọ̀ ṣe rere bẹ́ẹ̀ ni. Ètò ìṣúná ẹ gbọ́dọ̀ ṣe rere. Àwọn ọmọ ìyàwó àtọkọ bá fẹ́ ṣe rere àgbọ́dọ̀ kú. Adìyẹ tó máa kọ tó máa dàkúkọ kò ní kú ní kékeré àṣà ò ní gbé lọ lórúmọdìyẹ. So gbogbo ẹnikẹ́ni tó bá ń pinnu ikú fún ẹ gbọ́ mi dáadáa lẹ́ẹ̀kan sí. Mi ò fẹ́ mọ éèjì tó wà. I don't want to know your age. But ẹnikẹ́ni tó bá ń pinnu ikú fún ẹ bó ṣe ń pinnu ikú yẹn gẹ́lẹ́ lórúkọ Jésù bẹ́ẹ̀ ni kò ṣe fúnra rẹ̀ gbé. Oh yes, Judas pinnu ikú fún Jésù òun ló kọ́kọ́ fi lè ṣàṣọ́búra. Òun ò tiẹ̀ tó wá padà jíǹde mọ́. Oh yes, oh yes, Sọ́ọ̀lù ọba ó pinnu ikú fún Dáfídì. Idà àkọ́tọ́ mú tó fi ń wá Dáfídì kiri nígbà tó dójú ogun òun ló fi gbẹ̀mí ara ẹ̀. Gbọ́ mi dáadáa, gbogbo òye gbogbo ohun tó lè jẹ́ ohun ìjà tí ọ̀tá lè máa lò láti máa fi wá ikú ẹ lórúkọ Jésù kó fi gbẹ̀mí ara wọn. Oh yes, anything that enemy may want to use, any weapon they may fashion that they want to use against you to destroy you, to kill you, they will use it. Your enemy will use those weapons against themselves and help themselves to destroy themselves in Jesus' mighty name. As we decree, so shall it be. Amen. Lórúkọ Jésù bá ti bẹ́ẹ̀ ni yóò rí kó lè yí padà. Jésù agbára wa. Gbọ́ mi dáadáa. Ìwé orin Dáfídì orí 21 ẹsẹ̀ 14. Ìwé Sáàmù yẹn orí 19 yẹn ẹsẹ̀ 14 yẹn. Ó ní jẹ́ kí ọ̀rọ̀ ẹnu mi àti àṣàrò ọkàn mi jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà níwájú rẹ̀ Olúwa Ọlọ́run ìgbàlà mi. Lórúkọ Jésù ó ti rí bẹ́ẹ̀. Yes, in the book of Psalm 19 verse 14 it says, let the word of my mouth, yes, and the meditation of my heart be acceptable before you, oh my Lord, my deliverer, and so shall it be. Bó ṣe máa rí nìyẹn, ó lè yí padà. A fi ẹ̀jẹ̀ Jésù ṣe ìdí àdúrà tí a gbà.
gbogbo ẹnikẹ́ni látòní lọ tó bá ti pinnu fún èmi àti ẹ tàbí tó ń pinnu fún àwọn ọmọ ẹ àbáwọn ọmọ mi àbí iṣẹ́ wa àbókò ti wa lórúkọ Jésù ọmọ àfúrí ara gbé ikú yẹn ni ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù hallelujah bá a ti bẹ́ẹ̀ ni yóò rí kó lè yí padà Jésù agbára wa a fi ẹ̀jẹ̀ Jésù ṣe ìdílé àdúrà àti àgbà yẹn yes níbikíbi tó ti ń gbọ́ mi gbogbo Ọlọ́run gbọ́ pé àdúrà ẹ ti gbà mo kí gbogbo àwọn tó jẹ́rìí tó ń pè mí lọ́tún lọ́sì tí wọ́n ń jẹ́rìí sí àdúrà Ọlọ́run Ọlọ́run lọ́ba tó ń gbàdúrà o àwa kan ń gbà ni o èmi kọ́ ni mò ń gbàdúrà ẹ̀mí mímọ́ ni Bíbélì sọ ó ní ọ̀rọ̀ tí mo sọ ó ní ẹ̀mí ni iye sí ní so gbogbo ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu wa kì í ṣàwà lásán tó bá ti jòdìṣẹ́ Ọlọ́run ẹ̀mí mímọ́ ló ń sọ ẹ̀mí mímọ́ ló dẹ̀ ní gbogbo ògo Olú Ọlọ́run Jehovah ló ní gbogbo ògo ẹ̀ òun lọ́ba tó ń gbẹ́kun aládùúrà lórúkọ Jésù ó tún ti gbọ́ ilé yìí wàá rí pé láàrin ọ̀sẹ̀ ìsọ́sẹ̀ tó ń bọ̀ gbogbo ẹnikẹ́ni tó bá pinnu ikú fún àwọn máa gbòòrò kú wọn lójijì ni bó ṣe máa rí nìyẹn Jésù agbára wa amen. So tí ta tún máa fi pàdé ní ọjọ́ mẹ́jọ mo fẹ́ kí o pe àwọn ènìyàn wá sórí ètò yìí tàbí kó share program yìí share fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn share káàkiri yes ẹ̀bùn tó lè fúnyàn láyé yìí tó lè appreciate ẹ̀jù làdúrà so títí ọjọ́ mẹ́jọ èní lórúkọ Jésù ẹ̀rí àkọlùkọgbà kó máa tẹnu wa jáde till the next Tuesday 12 o'clock Los Angeles time and you can calculate it in wherever you live in any part of the world. Wọ́n fún àwọn èèyàn mi tó wà Nàìjíríà 12 o'clock Los Angeles time is 9 p.m. Nigerian time. So títí tá a máa fi pàdé ní ọjọ́ mẹ́jọ yẹn different testimonies, more manners of testimony, unbelievable testimonies. Yes, and so shall it be in Jesus' mighty name. Amen. No matter what the devil does, my victory must come.